Ǹlẹ́ o, ọ̀rẹ́ mi, akérèfínúṣọgbọ́n lorúkọ tí wọ́n ń jẹ́. Kò sẹ́ni tó lè gé légèé, kò sẹ́ni tó lè lù ní jìbìtì torí ọgbọ́n inú, ọgbọ́n ọkàn àti làákàyè tẹ́lẹ́dùà jogún fún ọ. Sàdánkátà rẹ, mo kan sáárá sí ọ. Ṣùgbọ́n mo fẹ́ kó o rántí, bójò bá dá tán, tototo ara igi kì í dá bọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, tototo ara igi kì í dá bọ̀rọ̀. Nígbà tó o bá ṣe tó o mú jẹ níyìí, ìgbà míì ńkọ́? Mo ní ìgbà míì ńkọ́? Kí ló ń fàdènà sáṣeyọrí rẹ láti iye ọjọ́ yìí? Kí ló jẹ́ o máa ṣe tó dàbí pé ò lákòójọ? Gbogbo rẹ̀ kọ́ logun ayé. O ò bá yẹ̀wà rẹ wò. Bá a ti rìn làákò ni sàn án láàárín. Òbítíbitì gbèsè ní múni kọ́nà tá a fẹ́ kó. O ò bá sì gbìyànjú kó o fòótọ́ kún gbìyànjú rẹ. Tó o bá lè fòótọ́ kún gbìyànjú rẹ, Ọlọ́run ọba mi ń gbọ́. Ó là, ó lu. Kódà gbogbo ènìyàn ni ó máa fọ̀rọ̀ rẹ tọrọ. Gbogbo ènìyàn ni ó máa fòrè tọ́lọ́run Elédùà rẹ bá ṣe fún ọ tọrọ, ṣùgbọ́n ó ṣòro ó finú tán. Ó ṣòro ó bá dán rere pọ̀. Kíyèsí ìwà ara rẹ o. Bójò bá dá tán, tototo ara igi kì í dá bọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní ká fòní ká fi pète ọ̀la. Ire o.